Nàìjíríà ti tán. Nàìjíríà sí kíni ó ti tán. Ẹ wo ọlọ́pàá tó ní káwọn Fúlàní kan máa kọjá ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run torí àti jẹ ẹ wá dá onímọ́tò dúró ẹ fẹ́ gba chẹ́ǹjì lọ́wọ́ ẹ̀ Fúlàní ń bọ̀ ẹ wá ń sọ fún Fúlàní kan máa kọjá bọ̀ pé kò sí ètò ìrànlọ́ lẹ fi dúró ìtorí àwọn onímọ́tò lẹ fi kíni lẹ fi dúró ẹ̀yin ọlọ́pàá lórí burúkú nìyẹn wà lẹ́tàlá ẹ jọ sí bẹ́ẹ̀ ṣe máa ṣe àtẹnu káàkiri náà tán máa para àlù tán ẹ ṣe security ẹ ṣe kankan kí lẹ ń ṣe ẹ ń dá mọ́tò dúró lórí èlò lórí 5 naira tẹ fẹ́ gbà bí 10 naira tẹ fẹ́ gbà ìtorí ẹ lẹfi ṣe kíni lẹfi ń dá mọ́tò dúró àwọn Fúlàní wà níwájú yín ẹ wá ní kán máa kọjá ẹ jọ sí bí a ṣe máa bá lọ léyìí ẹ wo ẹ̀yin èèyàn ẹ wá nǹkan kẹ fìdílé ká wá wo nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yìí àti èyí tí bàbá wa. Béèrè 5 péré náà ni wọ́n ní àwọn tá a rí tí wọ́n kọjá tọ́lọ́pàá juwọ́ sí òun tọ́lọ́pàá ṣẹ́wọ́ sí pé ká máa kọjá lọ́hùn táwa mọ̀ wípé o agbésùmọ̀mí ni wọ́n rírí tọ́lọ́pàá yẹn rí wọn ọlọ́pàá yẹn ti dá mọ́tò dúró tẹ́lẹ̀ ó fẹ́ gba séǹjì lọ́wọ́ wọn lọ́wọ́ mọ́tò ẹ̀sà máa ṣùṣù àná ó bá àwọn àǹkankan bẹ̀ yẹn tàbí kọ́ mọ́ halẹ̀ mọ́ onímọ́tò àwọn ọlọ́pàá láyà gan o kéèyàn ó dúró sírú ojúgbó ń bẹ̀ o kọ́ mọ́ dúró do onímọ́tò tó fẹ́ fún ní iye kan bó tàn bá mú nǹkan míì jáde ńkọ́ sọ́n ti dá mọ́tò dúró already ẹgbẹ́ mọ́tò yẹn ló wà ó ń lọ́bì pẹ̀lú dẹ́rẹ́bà ló fi ráwọn yẹn tí wọ́n ń ṣí gàngán tí wọ́n ń bọ̀ bóyá àwọn ti wá fẹ́ dúró lọ́ọ̀kan pé bóyá àwọn ọlọ́pàá ń dúró de àwọn òun náà ti wá fura lọ́ba ètè sẹ́wọ́ sí wọn pé ẹ dákun ẹ máa bọ̀ ẹ kọjá o èmi ò dá ń dúró o n ò tó bẹ́ẹ̀ láti dá ń dúró o àwọn yẹn wá ń wọ́ lọ àwọn kan dìde lẹ́yìn máa ń ṣe yẹn wọ́n gbébọn dání àwọn tó wọ camouflage lọ́pọ̀ láàrin wọn vigilante ò kí ń wọ camouflage so straight question ìbéèrè 5 ńlá láàánú now bó bá jẹ́ pé vigilante ni kí ló dé tán múra bí sọ́jà àwọn kan wọ kaki green láàrin wọn wọ́n wẹ̀wù méèlé lórí bandit ẹ̀ ni wọ́n kò sẹ́ni tó lè jiyàn ẹ̀ bandi ni wọ́n kò sẹ́ni tó lè jiyàn ẹ̀ àwọn kan dé fìlà camouflage àwọn kan wẹ̀wù camouflage wọ́n wọ ṣòkòtò míì sísàlẹ̀ vigilante kọ́ ló mọ̀ múra bẹ́ẹ̀ vigilante ní yúnífọ̀mù tiwọn tó ráìmù tí vigilante bá múra bẹ́ẹ̀ yẹn bó la ṣe fẹ́ identify wọn láàrin vigilante àti bandi tá ni wọ́n ń wá lọ iléeṣẹ́ ọlọ́pàá dẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá parọ́ ju nǹkan míì lọ àtẹ̀jáde tán fi ìtàlélẹ̀ yìí NPF clarifies false banditry narrative in viral Katsina video reaffirm partnership with community security volunteers nǹkan pè wọ́n ní community security volunteers àwọn tán yọ̀ dára wọn láti jọ iṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá iléeṣẹ́ ológun àwọn security agents tó jẹ́ tìjọba láti rẹ́yìn ìdúnkòokò mọ́ ni ìfẹ̀mí ẹni ṣòfò ìjínigbé tó gbòde kan kíní yẹn ti pọ̀jù ní Nàìjíríà o wọ́n ti wọlé sí wa lára ká tó ẹ̀sẹ̀ máa ń rúnra o now gbogbo eléyìí tíjọba ń ṣe yìí tí wọn ò fààyè gbà wọn security outfit míì láti kún a lọ́wọ́ ní South West ọ̀dà pápápá the Nigeria Police Force categorically disclaims the false and misleading narrative accompanying a viral video circulating on social media which alleges that a uniformed police officer was seen interacting with armed bandits in Katsina State. For the avoidance of doubt, the individuals featured in the video are not bandits. They are duly recognized members of the Vigilante Group of Nigeria (VGN) and registered hunters who are actively supporting ongoing security operations in collaboration with security agencies in Musawa and Matazu local government area of Katsina State. Èmi wá ń sọ fún iléeṣẹ́ ọlọ́pàá categorically wípé irọ́ ni wọ́n pa wípé irọ́ ni kíni irọ́ ni wọ́n pa wo fídíò yẹn dáadáa fínífíní
a sì lè fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tẹ́rọ̀ ni wọ́n kọjá nínú mọ́tò yẹn. Àwọn méjì wà ń bẹ̀, àwọn tó rìkọ́ọ̀dù fídíò yẹn gangan, àwọn méjì wà ń bẹ̀. Ìkànnì wọn sọ̀rọ̀ wípé ó nìyẹn o, àwọn tẹ́rọ̀ ni wọ́n ń lọ iná gbébọn dání tí wọ́n ń lọ fírílì yìí o. Nkéjì ẹ̀ wá ń sọ pé kí lọ́kàn pé kọ́ panu mọ́, Haúsá làwọn náà ń sọ pété kí ló dé tó ń sọ̀rọ̀, kí lọ́kàn tó fi ń sọ̀rọ̀, tètè panu mọ́ kàn má bàa gbọ́. Wọ́n dọ́gbọ́n ṣe fídíò náà ni. So now iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sọ fún wa pé kò rí bẹ́ẹ̀, àwọn sọ fún wa pé kò rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ béèrè mi, mo béèrè lẹ́ẹ̀kan, bó bá jẹ́ pé fìjìláńtẹ́ ni wọ́n, kí ló dé tán múra bíi sọ́jà, kí ló dé tán múra bíi boko? Ìbọn tí wọ́n gbé lọ́wọ́ kìí ṣe mọ́ pòpò tí fìjìláńtẹ́ ń gbé káàkiri, mọ̀ọ́sìn ganu ìbọn. Ẹ lọ padà wo fídíò yẹn dáadáa, kò sẹ́ni tó máa sọ mí tẹ́ máa sọ pé gọ́ọ̀mẹ̀ntì ń parọ́ ń bí eléyìí, iléeṣẹ́ ọlọ́pàá ń parọ́ ń bí eléyìí, kò sẹ́ debunk. Okay, how is a vigilante group allowed to wear military style uniforms that closely resemble those of the Nigerian army? Àwọn tó wọ kakí láàrin wọn pọ̀, bẹ́ẹ̀ làwọn kan wọ camouflage. Èmi rí, mo ní fídíò ẹ̀ lọ́wọ́, wọn ò sọ fún mi, wọn ò ròyìn rẹ̀ fún mi, mo wò dáadáa. Tó bá jẹ́ àwọn fìjìláńtẹ́ ta lọ́ra rú mọ́sìn nìkan náà fún wọn, ta ló gbádùrú ìbọn ńláńlá yẹn? Kò sẹ́ni tó gbé pòpò dá nínú wọn. Pòpò là máa ń pè ní bárẹ̀lì, ìbọn tá a máa ń ṣẹ́ báyìí, tá a ẹ̀sẹ̀ kọta méjì sí, tó bá jẹ́ dọ́gbù bárẹ̀, tó bá jẹ́ yọkan a ẹ̀sẹ̀ ṣẹ́, a ẹ̀sẹ̀ fi kíní sí díẹ̀, a dé padà ká tó yìn, pòò a tún ṣẹ́, a tún fi sí, pòò ńkọ́ làwọn ilé ìgbé dání o. Ilé tí máa ń yìn léraléra lọ́pọ̀lọ́ wọn o. Ìbéèrè kejì, okay, why are members of a vigilante group carrying what appear to be heavy machine guns and other sophisticated firearms? Bó bá jẹ́ pé vigilante ni wọ́n, ojú láì nírò ẹnu láì níyọ̀. Yóò wù mí kí gbogbo wọn lọ wo fídíò yẹn, tá a bá ti wò, àwa tá a bá ti wò, tá a fẹ́ gbà pẹ̀lú ọlọ́pàá ká tún lọ tún wò padà. Èmi Àkàndá ọ̀rọ̀ Awikonko sọ categorically pé tẹ́rọ̀ ni wọ́n ṣe vigilante. Tó bá jẹ́ pé vigilante ni, a jẹ́ pé rúbọ̀n tán kó dání lọ ẹ̀ka kó fáwọn àmọ̀tẹ́kùn náà ní south west. Tó bá jẹ́ pé vigilante ló ní sophisticated nǹkan ìjà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ o, then ìjọba tó gbà wọ́n láàyè láti gbé wọ́n láti gbà fámọ̀tẹ́kùn náà, kì í ṣe kámọ̀tẹ́kùn ọmọ gbé pòpò dání. Number 3, why are some of the individuals masked and not wearing clearly identifiable uniforms, as is common with recognized vigilante groups across Nigeria? Ṣẹ́yìn náà wò rẹ́ bẹ́ẹ̀ pé wọ́n lo mask gidi ni o. Ẹ lọ wo fídíò tí mo ṣe lénìí, ẹ máa rí fídíò yẹn ń bẹ̀, ẹ máa rí mask wọn ń bẹ̀, ẹ máa rí picture yẹn clearly. Ẹ lọ wo fídíò tí mo ṣe lénìí lọ́sàn-án yìí, mo lo fídíò yẹn ń bẹ̀ complete, mo lo àwọn picture yẹn ń bẹ̀, ẹ lọ wò ó, ẹ máa mọ̀ wípé tẹ́rọ̀ ni wọ́n complete. Ó wá jẹ́ ìyàlẹ́nu pé gbogbo nǹkan nílé iṣẹ́ ọlọ́pàá fẹ́ deny, gbogbo nǹkan nílé iṣẹ́ ọlọ́pàá fẹ́ debunk. Àwọn ìbéèrè tá à ń béèrè ẹ̀ lọ́wọ́ Inspector General Police Ọ̀gá Disu Shansa. Number 4, why were the individuals in the video allegedly creating a disturbance on public roads while displaying firearms? Àwọn fìjìláńtì ò kì í kó bàn lọ yẹyẹyẹ bẹ́ẹ̀ yẹn, kéèyàn nàró lẹ́yìn ọ̀kadà kó gbé ìbọn tó gùn gidi ni, ìbọn ńláńlá náà gbé dání o. Débi pé tó bá pàdé wọn lọ́nà tí ó bá parẹ́ sójú títì gan, jìnnìjìnnì ó mu. Kò sẹ́ni tó lè pàdé wọn bá ń ṣe wọ́ ọ lọ yẹn, tí ò ní bẹ̀rù, táyà rẹ̀ ò ní já, tí ò ní fọkàn sí pé wọ́n ó fi nǹkan ṣeun. Sáwọn gan lè pàdé èèyàn bá ń ṣe ń lọ yẹn, kán má fìbínú yìn wọ́n bàn, táwọn iye èèyàn tán ti pa lójú ọ̀nà bá ṣe ń bọ̀, táwọn èèyàn tí wọ́n pa lọ́jọ́ iwájú níwájú ń bo wọ́n ń lọ, ìgbà wo ni wọ́n padà kú òǹbí tí wọ́n ń lọ.
Number 5, if these individuals are indeed registered hunters, how are they permitted to possess weapons that are ordinarily not authorized for civilian ownership? Ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn ní jẹ́ bẹ́ẹ̀ o. Ó lágbára pọ̀ kò ṣeé kó o. Now, ìròyìn tó gbé mi wá gangan pé àwọn ikọ̀ afẹ̀míṣòfò míì tún ti dìde. Eré gbogbo wọn náà sì ní South West. Àwa lókùtà kẹrin lọ́wọ́ wọn báyìí. Ṣé mọ̀ pé tó bá ń gbọ́ gbégbègbè tó dákẹ́ mọ́lé wọ́n fẹ́ gbé sẹ́ẹ̀kùlé wa lélẹ̀ o. Àwọn ará òkè ọya ti ń pariwo gbé fún wọn. Wọ́n ti wá rí pé bẹ̀yìn ọ̀wà conducive mọ́ wọ́n wá ń sá wá sọ́dọ̀ wa. Bàbá ti dákẹ́ wọ́n ń wò sínra sínú igbó wa. Bàbá ti dákẹ́ wọ́n ń wò sínra sínú àdúgbò wa. Hey, ǹjọ́ wo ni Thursday June òní ni ìròyìn ọ̀nà jáde òní ni new terror group emerges in the north. Okay, new terror group emerges in the north. Fresh security concerns have emerged in Kebbi State following reports of a new terror group known as Sai Malam. Sai Malam. Ilé yìí ò lè lè tán tó fi lọ́lẹ̀ báyìí. Mo sọ nípa méjì míì. Prompting the state government to call for urgent action to prevent the group from establishing a foothold in the northwest. Bí wọn bá wá establish a foothold ní northwest, wọ́n máa sáré bọ̀ ní southwest, àbí? Mo ní kí wá ta yín lólobó ni o. Tó bá wù yín kẹ́ sọ pé àròyé mi pọ̀, ẹjọ́ mi pọ̀. North ò rọrùn fún wọn láti dúró sí mọ́. Bọ́n bá jiyàn gbé ń bẹ̀ wò rówó gbà náà fi wá southwest. Ẹ má bínú o. Ẹ̀yin olóde flamboyantly tẹ́ta tẹ́ǹtì tí ó lọ bí ibi síbàdàn tẹ́pa màálù tí ó dàbí ìgbà tí ẹ bá fẹ́ bọ́ọ̀lù ẹ tẹ́kẹ̀ yìí sì lásìkò yìí o. Owó tí mo ní ni mo ń yá gbogbo wa o, including myself, àjọ ń yára wa lówó ni o. So information tí mo ní ni mo mú wá fún yín o. Ẹ já wà very very careful, ẹ já sì múra lẹ̀ ká má sàsùn péye. Bó bá dẹ̀ wò kẹ́ pè mí lẹ́lẹ́jọ́. The alarm was raised during a security stakeholders meeting in Benin Kebbi, attended by the Inspector General of Police Olatunde Jidisu, who was represented by the Deputy Inspector General of Police in charge of the Force Criminal Investigation Department, Sulaiman Abdul. Ọ̀rọ̀ ní là ń sọ yìí o. Speaking at the meeting, Special Advisor to the Kebbi State Government on Security and Home Affairs, Retired Colonel Hassan Riba disclosed that members of the group were first discovered in the Zulu Emirate, where security agencies successfully dislodged them. However, he said intelligence reports indicate that the sect has resurfaced in Agungu. It's Agungu to Osun State, raising fears that it may be attempting to regroup. Wípé ìyẹn túmọ̀ sí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí kóra wọn jọ. Wọ́n lé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi tí wọ́n ti kọ́kọ́ kóra wọn jọ tán ti kọ́kọ́ rú jáde bí èéfín. Wọ́n wá ní bẹ́ẹ̀ bá lé mi níbì kan bẹ́ẹ̀ bá lé wa níbì kan á sì kọrí ibòmíì. Bẹ́ẹ̀ bá lé mi níbì kan màá sì lọ bòmíì màá sì lọ lẹ̀mí tuntun. Bílẹ̀ yóò gbé ọ́ lọ lẹ̀mí tuntun ni wọ́n ti fẹ́ lọ lẹ̀mí tuntun. Kò ṣẹlẹ̀ tí ó kóra wọn jọ tí wọn ò ní sí ọṣẹ́ fún yàn. Ká wà very very careful. Riba alleged that the group performs blood sacrifices as part of its initiation rituals and all security agencies to move swiftly before it expands its operation. Wọ́n ti ń bẹ̀rẹ̀ bọ̀. So wọ́n bẹ security agencies pé kán tètè gbé gbèsè lé lórí níbo ni wọ́n wà wọn lọ ọ̀nà mélòó ni wọ́n ti fẹ́ lọ dènà àwọn afẹ̀míṣòfò ajínigbé yìí.
àwọn tí ń bẹ nínú gbó tán kó ní ìṣẹ̀lẹ̀ yáwọ́ta àwọn ọmọ ọlọ́mọ àti ìrí wọn dọ́là àti ìrí wọn ìfọ̀kànbalẹ̀ náà orí ìfọ̀kànbalẹ̀ náà láṣìwà ẹni sùúrù wọn máa dé mo promise yín a máa gbà wọn safely àtàwọn tíjà wọn ìròyìn tá à ń gbọ́ náà nìyẹn àwa náà sì ń fọkàn gbàdúrà pé kọ́lọ́hún ojú orí bẹ́ẹ̀. He said, and I quote, "We have one pressing issue now, which is the emergence of another terror group called Sai Malam. Sai Malam, we dislodged them in Zuru when we discovered them, but I recently saw them again in Agungu." Orí wọn ń bẹ̀ èèyàn mélòó ló pè sákìyèsí èèyàn mélòó ló kó lọ kí ló dé tí ò káwọn security agent lọ bẹ̀ immediately tó rí wọn sáwọn yẹn ó dúró síbi tó ti rí wọn padà. Irú àwọn olórí ìwò la ní àwọn olórí kórí olórí gbígbẹ bí ẹja sáwá Ọlọ́run ràn wá lọ́wọ́. They use blood for sacrifices among their members. Irú ẹ̀jẹ̀ wo wọ́n lò sẹ́jẹ̀ ẹran ni àbá ń tọ́ra wọn lábẹ́ àbá ń fọ̀bẹ́ búra wọn àbí wọ́n ń lá ìjà ara wọn irú ẹ̀jẹ̀ wo wọ́n fi ṣe ètùtù bóòlù ń ṣe dúró tó fi rí wọn tó bẹ́ẹ̀ ó dúró sẹ́gbẹ̀ẹ́ wọn ni ó dúró tì wọn ni ọmọ èèyàn ń bẹ ni ọ̀kan ló ti ń wò wọn ni CCTV camera ló fi rí wọn ni kí ló yẹ rí wọn torí ẹni tó bá lóun rí ẹgbẹ́ kan débi tán ti initiate ara wọn tí wọ́n wá ń fẹ̀ jẹ́ darapọ̀ ọ gbọ́dọ̀ jẹ́ ní tó súnmọ́ wọn tàbí tó dúró síbẹ̀ kó tó mọ tí wọ́n ń ṣe ń bẹ̀ ẹ̀ ń bá wà mẹ́ẹ̀lì kan ò lè rí nǹkan ṣe lọ́ọ̀kan as far as I'm concerned immediately yẹn ló ti yẹ kó gbégbésẹ̀ ọ̀dà o. It is high time the police took note of this sect and deal with it decisively. He stressed that traditional rulers and community leaders must continue to work closely with security agencies by providing timely intelligence, noting that the state government has continued to support security operatives through the provision of logistics and operational equipment. According to him, additional mobile police personnel have also been deployed to Danko, Wasagu local government area to strengthen security and prevent further infiltration by armed group. Governor Nasir Idris, represented by the permanent secretary in the government house, Kabiru Adamu, reaffirmed the state commitment to improving security through sustained support for law enforcement agencies. He disclosed that the government has supplied operational vehicles, motorcycles, and other equipment to security agencies to improve their effectiveness. Responding to the development, Inspector General of Police directed the Kebbi State Command to immediately profile the emerging group before it gains strength. The issue also ordered the command to strengthen security operations across waterways and riverine communities, warning that criminal groups increasingly exploit such routes to transport weapons and personnel. Is that not a reality? Ojú omi ni wọ́n ń kó nǹkan ìjà olóró wọn gbà. Ńgbà tá a ti wá mọ̀ bẹ́ẹ̀. Kí ló dé tí iléeṣẹ́ ológun ò káwọn èèyàn kan sí tòsí ojú omi o? Tọ́jà bí wọ́n ṣe ń fẹ́ kó gba ojú omi. Láàmú fìmọ́ dá wọn padà sójú omi. Tómi ó sì mọ rù wọ́n lọ. Ṣé dandan ni ká jẹ́ kí wọ́n wá kó tán kókó dókè? Ká tó sọ bá mọ́ agbépẹ́rẹ́gì iná ka gbẹ́rẹ́gì bọ́nkaná fún wákàtí méjì wákàtí mẹ́rin látàrí jẹ́ táàrú mìíràn kò sí wàhálà o. After 2 hours ìbọn kan lè wá rí gbà tó ń wà nílẹ̀ẹ́lẹ̀ Ọlọ́run ràn yín lọ́wọ́ bóyá sí làwọn ẹni ẹlẹ́ni dúró tán ń sinmi tẹ́ dédé yọ sí wọn lójijì tán sá lọ Ọlọ́run ràn yín lọ́wọ́ ẹ̀yin ọlọ́pàá o. He instructed the police to intensify intelligence-led operations, expand the ongoing handshake patrols beyond land borders with Sokoto and Zamfara states to include river entry points and maintain close operational coordination with neighboring commands to deny criminal safe havens across state boundaries. Ọlọ́pàá mélòó la wà ní tí ó ṣiṣẹ́ yẹn? Sọ́jà mélòó la ní tí ó ṣiṣẹ́ yẹn? Àwọn mélòó ló wà nínú Gbọ́ Ọ̀yọ́? Àwọn mélòó ló concentrate lé Gbọ́ Ọ̀yọ́? Ibi táwọn ìkọlù tó ti ń wáyé, àwọn mélòó ní bẹ́ẹ̀ àwọn mélòó la gbé síbi, àwọn mélòó ní ṣiṣẹ́ bẹ̀? Àwọn mélòó la tún fẹ́ kó sétí odò? Ọlọ́run ràn wá lọ́wọ́. The IGP also urged officers to embrace intelligence-driven and technology-based policing while appealing to traditional rulers
community leaders, and residents to support security agencies with credible information capable of preventing attacks before they occur. The security meeting brought together traditional rulers, district heads, union leaders, and heads of security agencies as authorities reviewed strategies to confront emerging threats across Kebbi State. What to know? The emergence of Sai Malam groups comes at a time when Nigeria's northwest is already grappling with persistent insecurity driven by banditry, kidnappings, farmer-elder clashes, and the growing activities of armed criminal network. Kebbi, once considered relatively more stable than neighboring Sokoto, Zamfara, and Katsina State, has in recent months witnessed deadly farmer-elder clashes, kidnapping, and increasing attempts by criminal groups to establish new operational bases. Security agencies have repeatedly warned that as military offensive intensify in traditional bandit strongholds, armed groups are dispersing into neighboring states. Mo wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan o, bọ́n ṣe ń lé wọn kó láwọn ìpínlẹ̀ kan ni wọ́n lọ sáwọn ìpínlẹ̀ míì. Making early intelligence gathering and rapid intervention critical to preventing another entrenched insurgent network from taking root. Sáwọn èèyàn wá take root báyìí. Adẹ̀nfinà ṣeré ńlẹ̀ káàró òjìrè, adẹ̀nfinà ṣeré Nàìjíríà. Tinubu is working, our governors are working, security agents are working. Adìẹ ńlá agun àríyẹ rẹ̀, ìyẹ́ ọ̀jà rí ogun tí ńlá. Gbogbo náà dẹ̀ náà ń ṣiṣẹ́ àbí. Ọjọ́ òwá níṣẹ́ wọn ó tó yọ oṣù mélòó. Àwọn orílẹ̀-èdè tó kù kì í ja tiwọn báyìí, wọn kì í pẹ́ wọn báyìí. Ẹ̀yin náà já ti bí wò ó. Pásítọ̀ Gàfúrúláì kọ́ lọ́wọ́ ṣàforíjì o. Káláwọn tó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ gbé láwòrán ìṣẹ́ ẹ̀lẹ́hun tó bá jẹ́ pé wọ́n lọ́kàn mí ńkọ́ sọ yẹ káwọn ọmọ kéékèèké ọpẹ́ lọ́dọ̀ ajínigbé tó táìmù tán wà yìí. Ẹjá bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹjá fojú inú wà tójú òde. Òye ti yẹ̀yìn àgbààgbà, òye ti yẹ̀yìn ọ̀jọ̀gbọ́n pé káláwọn yẹn ká ní wọ́n mì nìkan mí. More than 30 days táwọn ọmọ yẹn ti wà lọ́dọ̀ àwọn ajínigbé, ṣé wọn ó pè mọ́, ṣé wọn wà lálàáfíà, sáàrì wọn gbà padà, sáàrì gbogbo wọn gbà padà. Kọ́lọ́mọ́ fèrò burúkú sáwọn eléyìí ń ná. Now, like I said, ẹgbẹ́ mi náà tún dìde. Now, BBC lóru ilé ìníròyìn BBC. New Nigeria Jihadist Group emerges. Ọ̀tọ̀ lílé ọ̀tọ̀ làwọn Sai Malam yẹn o. Self-defense group have been formed to help fight militant groups. Nigeria's authorities have officially declared the Lakurawa armed group, which flogs people for listening to music, a terrorist organization, and banned it across the country. So now àwọn tán pera wọn Lakurawa yìí òun náà ni gọ́ọ̀mẹ̀ntì ń sọ pé wọ́n ti declare wọn gẹ́gẹ́ bí security agents. Lakurawa is a new militant group which carries out attacks targeting local communities in northwestern Nigeria and across the border with Niger. Nigerian officials say Lakurawa is affiliated with jihadist faction in Mali and Niger. Can you imagine? And its militants have for years settled in the communities along the Nigeria and Niger border, marrying local women and recruiting youths. Ibi táwọn Buhari báyé ara wọn jẹ́ láìkí sàwádé nù. Wọ́n romance wọn torí wọ́n jẹ́ Fulani ẹgbẹ́ wọn. To the extent pé àwọn yẹn ní audacity láti máa fẹ́ àwọn èèyàn wọn, wọ́n ń bímọ fún wọn. Láti bẹ̀ wọ́n ti ń recruit àwọn ọmọ kéékèèké tí wọ́n ń darapọ̀ mọ́ wọn. Because tẹ́ bá wà àwọn tán ń pè lájínigbé, tẹ́ bá àwọn tán ń pè tán ń dà lórí ọjọ́ orí wọn ò fi gbogbo ara dàgbà pọ̀ o. Ṣùgbọ́n àwọn tá a rí lórí ọ̀kadà yìí majority wọn ló dàgbà. Majority wọn ló ṣe kíni, majority wọn ló dàgbà.
problem táwọn Buhari tí wọ́n kó wa sí ńlá àti ìbọn bẹ̀ yìí o for that good 8 years wọ́n ṣí bọ́dà Niger sílẹ̀ wọ́n ṣí bọ́dà Chad sílẹ̀ àwọn ọmọ Niger tíṣẹ̀ ń ṣẹ́ wọ́n wọlé síbí sítòsí wọ́n rí àwọn fámìlì wọn bẹ̀ Chad wọ́n wọlé síbẹ̀ wọ́n rí àwọn mọ̀lẹ́bí wọn bẹ̀ wọ́n ń fẹ́ mọ wọ́n ń yọ̀tọ̀ mí papọ̀ wọ́n ń dàpọ̀ mọ́ wa ń bí tọ́ra àwọn olóṣèlú wa wà desperate láti lọ́mọ kó yàn wá láti Chad wípé ẹ̀ńtán kó wá láti Chad kó wá rẹ́gísítà fún voters card ní Nàìjíríà kán lè dìbò ẹ̀ńtán rẹ́gísítà fún voters card ní Nàìjíríà tẹ́ ẹ fún ládùúgbò tí ì ṣe tiẹ̀ Nàìjíríà tẹ́ ẹ sọdọ̀ ọmọ Nàìjíríà lójijì tẹ́ ẹ dẹ̀ nílé tó fẹ́ mọ gbé Nàìjíríà yóò wà lé síbòmíì ló fi jẹ́ pé South West níbi tó tutù tí wọ́n fẹ́ bá sí Ọlọ́run ràn wá lọ́wọ́ o. And its militants have for years settled in communities along the Nigeria-Niger border, marrying local women and recruiting youth. This adds to Nigeria's security concerns. Ogun dá kan kò ì tán, ó tún lo Ogun dá méjì. Àti ìrí ti Boko Haram yanjú, àti ìrí ti ISWAP yanjú, àti ìrí ti àwọn elder farmer, àti ìrí yanjú. Àwọn kan tún láwọn Lakurawa. Ibi abaye ara wa dé. Now, concern, and it's already fighting against several armed groups, from Islamic militant Boko Haram to kidnapping gangs. Oríṣiríṣi wọn Nàìjíríà ni wọ́n fi ṣe lé lónìí torí pé Nàìjíríà ló gbolẹ̀ tó gbọ̀lẹ̀. Order. The Nigeria government submitted a document to a high court in the capital Abuja on Thursday, detailing the activities of the group. It said Lakurawa had been involved in acts of terrorism, including cattle rustling, kidnapping for ransom, hostage taking, and attacks on top government officials. Ẹja wa wò dáadáa, wọ́n bá gbọ́n jiyàn gbé. Ṣebí bọ́rọ̀ bá ṣẹlẹ̀ ń gáràjì, a ti mọ̀ pé bí ó bá ṣe NURTW yóò ṣe àwọn road employee. Tó bá jọ ọmọ NURTW ẹ béèrè wípé támínà abo nìyẹn o ọjọ́ ni àbí wo road ìwọ nínú wo road o Ìjẹ̀bú bus stop ni àbí ti Ajá bus stop àbí ti Sango Ọ̀tà bus stop àbí ti Ifọ̀ bus stop tán bá sọ pé bẹ́ẹ̀ ẹ béèrè àwọn ọmọ tó ṣiṣẹ́ ń jọ náà àwọn ọmọ tẹ́ ẹ pín síbẹ̀ láàrin wọn wọ́n sọ ẹni tó jẹ́ tí nǹkan bá ṣẹlẹ̀ wọ́n bá wá jiyàn gbé ta wá sọ pé Boko Haram ló jí gbé tó jẹ́ àwọn Lakurawa yìí ni Lakurawa yìí ni ló jí wọn gbé bó lásìlẹ̀ identify níbi tá a bára wa dénú àbáwọn Sai Malam yìí Sai Malam ọ̀gá wọn ni ó tún máa jẹ́ Malam o àwọn náà rí i pé àwọn èèyàn kan ń cash out náà àwọn èèyàn kan ń bú bẹ̀ náà ẹ jẹ́ káwọn náà lọ bú bẹ̀ nú ọbẹ̀ orílẹ̀-èdè yìí tó ń sàn káàkiri ní South West náà fi wá kúndù Ọlọ́run ràn wá lọ́wọ́. The group was also accused of spreading harmful ideology within local communities and encouraging locals to disregard authorities, resulting in injuries and loss of lives and properties to innocent citizens of Nigeria. Chibok girls feel let down 10 years after Nigeria kidnapping. Ó ti gbọ́dún mẹ́wàá láti káwọn ọmọ Chibok girls. Ẹ̀yin daddy àti mommy, ẹ̀yin brothers and sisters, and we did nothing to it. Ọlọ́bẹ̀ tó bá gbọ́ sọ pé ó ti lọ. Bọ́ ọmọ yẹn bẹ́ẹ̀ bá ra àwọn ọmọ yẹn kó wálé nìsín jẹ́ wọn mọ́ lé mọ́. Ǹjẹ́ máa dáhùn òbí wọn mọ̀? Sáwọn òbí wọn gan dá wọn mọ̀. After 10 years gbogbo wọn ti dàbí amọ̀ lágbára Ọlọ́run. Wọ́n ti tà wọ́n kan to journey of no return. Wọ́n lè padà wá mọ́ rárá. Ọlọ́mọdé dédé pàdánù ọmọ bẹ́ẹ̀ torí lapses ìjọba, torí àìkúnjú òsùn àwọn tán dìbò fún, torí àwọn tó ní selfish interest. Because mi mọ̀ bẹ́yìn ò ṣe ní kúnjú òsùn wọn tí ọkàn wa jẹ gọ́vnọ̀ wa, mọ̀ bẹ́yìn ò ṣe ní wà competent tí ọ̀ràn jùmọ̀ pọ̀ ààrẹ pò ń sáfẹ́ jẹ president lásán torí orúkọ.
Okay. Nigerian mass abductions. What lies behind the resurgence? A father's grief after daughter dying in accidental drone strike. The group emerged few years ago in some villages in Sokoto and Kebbi states, and people had notified authorities of its existence, but nothing was done. Náà wọ́n sọ fọ́lọ́pàá yìí. Odidi oṣù kan lónìí ọlọ́pàá lè mọ́ ràn yẹn lọ. Ntí wọ́n sọ nípa eléyìí táwọn tí ẹ̀ ń kojú gan àwọn ò tí ì bá débì kan kí wọ́n sì ní sùúrù. Ó dìgbà táwọn yẹn bá sọsẹ́ kan tó ràn yẹn lọ kan tó lọ ṣe condolence visit. Inspector General of Police fúnra láre ọ lọ bẹ́ẹ̀ yóò rí báwọn kẹ́dùn bẹ́ẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ràn yẹn lọ gbóǹgàn ò bá lè lọ. It was a sudden kìnìkan. It was a sudden incident. Àwọn grammar oríṣiríṣi kẹnu wa. We are very good in that. But ká take proactive action irọ́. Ó dìgbà tí nǹkan bá bọ́ orí. Ọjọ́ àjò nìkan làwárí ìkan náà ti wá. Ó dìgbà tí nǹkan bá bọ́ sórí tán. Ká tó gbégbèsè. Ọlọ́run ràn wá lọ́wọ́. At first, Lakurawa members promised to tackle banditry and help project local people from cattle thieves. Àwọn yẹn tàn wọ́n ni. Wọ́n láwọn ń kóra àwọn jọ láti wá gbèjà ìjọba kí wọ́n bá wọn kojú àwọn tí ń jiyàn gbé àtàwọn cattle rustler. Wọ́n rú wọn lágbára tán wọ́n rà gbé gọ́ọ̀mẹ̀ntì lọ́ra gan ìjà fún wọn náà wá kọjú sí gọ́ọ̀mẹ̀ntì ọ̀hún gangan. Oh, but at first, Lakurawa members promised to tackle banditry and help protect local people from cattle thieves. They said, and I quote, but things escalated when they started asking to check people's phones and would flog those that have music in them before deleting them, one Sokoto resident told BBC. Àwọn tó pera wọn ní security outfit tán láwọn fẹ́ help government wọ́n ń ṣiṣẹ́ tó kọjá òye ọlọ́pàá because Inspector General of Police sọ fáwọn ọlọ́pàá kán má yẹ fóònù yahoo gan wò mọ́ kán má yẹ fóònù wa wò lérò náà. Àwọn ẹgbẹ́ tán kàn déédéé kóra wọn jọ àwọn náà ti wá ń yẹ fóònù wò wọ́n bá ti rí tó olórin ń bẹ̀ wọ́n sọ pé kó delete ẹ̀. Okay, in the court papers, Nigeria's Attorney General and Minister of Justice, Lateef Fagbemi, said the group's activities pose a serious threat to national security. Last year, military spokesperson Major General Edward Buba said the emergence of Lakurawa was directly linked to political instability in neighboring Mali and Niger. Bọ́nbá wá ní political instability ní Mali àti Niger tó lógun gbàjọba ń bẹ̀. Dọ̀sí mi pé Nàìjíríà nílé wọn tó yẹ kí wọ́n wá bí bá ṣe pa gbàgbàkúgbà tí bá ṣe pa àmọ́ nǹkan tá ń ṣe tí bá ṣe pa fẹ́ wàhálà fúnra wa iṣẹ́ àtòsí ti ń borílẹ̀-èdè yìí múlẹ̀ bí ẹ̀gbẹ́ sùn tẹ́lẹ̀ already especially in the north. Ibẹ̀ náà nìjínigbé tó ti wá pọ̀ yìí ó tó increase iṣẹ́ àtòsí. Àwọn tí wọ́n wá rò pa wọn gbọ́n bẹ̀ àwọn wà l'alternative dàn kí wọ́n máa bọ̀ ní south west níbi nǹkan ti gbé rọ̀sọ̀mù níbi táàkì tí ń béèrè lọ́wọ́ èèyàn níbi tó ti wá tí life èèyàn kan wá tá a ti bìlí pé okun ọfà òkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀ ńgbà tán bá ti délé wa tán ò délé mi tí wọn ò sùn lé mi tí wọn ò sọ pé àwọn fẹ́ sùn lé mi so anybody tó bá wọlé ó láǹfààní àti wọlé. Wọ́n ti dé sí wa lọ́rùn báyìí o wọ́n ti ń dé sí wa lọ́rùn wọ́n sì tún padà máa dé sí wa lọ́rùn. Can we contain them? That is my own question. Ìbéèrè tí mò ń béèrè kì í sẹ́yìn nìkan mò ń béèrè lọ́wọ́ yín o mò ń béèrè lọ́wọ́ ara mi náà torí kò yé mi gangan náà. South West lọ́kàn wọn wà ibẹ̀ náà wọ́n dẹ̀ ń trooping wá every blessed day. Ibẹ̀ ti rí fídíò àwọn tí mo sọ yẹn tí wọ́n sọ pé Mali làwọn ti wá Chad Mali táwọn security agency mú nìsín. Hey, so the military has seized power in both countries. Partly because of the pressure on an Islamist insurgency. In a swift decision, Justice James Omotosho declared the groups a terrorist
organization and extended the ban to similar groups across Nigeria, with a specific focus on the northwest and north central regions. This move will give Nigeria government sweeping powers to take strong actions against the group. Security agencies now have broad mandates to disrupt and dismantle the group's operations, including arrest, prosecution, asset freezes, and increased surveillance. It could also lead to public stigma and isolation for individuals associated with the designated group across the country, especially in northern Nigeria. People fear another scenario similar to when Boko Haram emerged in late 2000s. Boko Haram means Western education is forbidden, and it has repeatedly targeted secular schools as part of its attempts to establish its version of Islamic rule in the region. So, the group gained notoriety internationally when it kidnapped more than 200 school girls from the northern eastern town of Chibok in 2014. Ọlọ́run ràn wá lọ́wọ́. Pápápá, another terror group. Wúlò ni wọ́n ń pa àwọn eléyìí. Lakurawa ní tàwọn ẹ̀kan. Wúlò léléyìí. Nigerians' new terror threat in the nation that never learns, in a new development that has thrown communities into panic. Reports have confirmed the emergence of a new terrorist group known as Wulo. Bóyá Wulo ni àbí Wulo in Nigerian northern central region. Òkè Ọya náà ní gbogbo ẹ̀. At the time when the country is still grappling with worsening security challenges, members of the group are reported to have begun asserting their presence in Kwara, Kogi, and Nasarawa states. Ẹ̀tí bọ́ báyìí. Bandi ni wọ́n o, ṣùgbọ́n wọ́n ló kọ́ tí wọ́n. Àwọn Boko kọ́ ló wà ní gbogbo Niger o. Wọ́n ní segment tí wọ́n. Kálukú ní segment ẹ̀. Kì í ṣe same segment. Ló wà káàkiri ilẹ̀ káàró òjíire. Different segment ni. Region táwọn kan bá ti dì mú, àwọn míì ò ní gbabẹ̀ lọ mọ́. Àwọn míì ó gba region míì lọ. Tọ́rájà ò ní rorò kó sójúlé méjì. Àwọn tó bá fèsì state kan, wọ́n dúró sí state yẹn. Wọ́n mọ̀ jẹmù láwọn ń bẹ̀. Kẹ́lì máa tó dé bá wa ní gbogbo ẹjọ́ tí mò ń rò yìí o. Ńlọ́sọmí daláriwo, ńlọ́sọmí dẹlẹ́jọ́ o. And Nasarawa State, where they are alleged to be building trust with communities as well as negotiating some easy way to capture more areas. Nle wa ta ti ní government o, ta ní governor o. Though there is no strong evidence that indicates the group holds strong controls. God bless you, Abba Father. Tera sika fún mi. Ní mo ṣe, ní mo yẹ, ní mo bànújẹ́. I appreciate you, sir. God bless you. Though there is no strong evidence that indicates the group holds strong control of geographical locations. Wọ́n ní láti hold strong hold ní geographical location kankan. Káwọn kan máa da apá ọ̀tún rú, káwọn kan máa da apá àlàáfíà rú, ká tún wájú káwọn kan wà ńbẹ̀ kan máa da bẹ̀rú, ká tún wẹ̀yìn káwọn kan wà ńbẹ̀ kan máa da bẹ̀rú. Ńbo lẹ fẹ́ ká ságbà? Ńbo ìjọba fẹ́ ká sá lọ? Ọdún mélòó la fẹ́ fi jago eléyìí tí ń bẹ ńlẹ̀ yìí, ìjínigbé tí ń lọ lọ́tún àtòsí, ọdún mélòó la fi jà á, sáàbọ̀ ńbẹ̀, ọdún wo láàbọ̀ ńbẹ̀, ká tó bọ́ ńbẹ̀ kí ni yóò ṣẹlẹ̀. However, some locals from Barutin local government, one of the local governments that faces threat from terror groups in Kwara State, confirmed the emergence of a new group believed to be Wulo in their communities. The group is reported to have arrived heavily armed with sophisticated weapons, AK-47 rifles and motorcycles, which they use in carrying out their assault, creating fear and unrest in affected communities. A security officials in Ifelodun, another local government who spoke on condition of anonymity, confirmed that the Wulo group operates in coordinated manner like the Boko Haram in the northeastern part of Nigeria and is seeking to expand its influence across the north central region. Ṣé mọ̀ pé Kwara State náà north central region ni. So
The known fact is that 9 local governments out of 16 in Kwara are substantially under the bandit control. Wọ́n ti gbàjọba ìjọba ìbílẹ̀ 9 out of 16. Ìjọba ìbílẹ̀ 9 táwọn ń control. Ó ju 7 tó kù fún gómìnà ìpínlẹ̀ Kwara lọ. Ẹ̀rí bí tá a bá yí ara wa dé. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ni wọ́n ti sá kúrò nípínlẹ̀ Kwara. Wọ́n ti sá kúrò nílùú wọn pátápátá. Tí ò sẹ́yẹ nínú ìlú. Hey, all right, so are substantially under the bandit control, particularly Barutin and Edu, which share a boundary with Niger State, another state in the region that have been facing terror attacks for almost a decade now. The North has borne the bonds of insurgency since 2009, when Boko Haram began targeting critical national infrastructure, public facilities, and civilians. Over the years, the group has slain thousands and displaced millions. The insurgency originated in Borno State as a radical religious movement under Muhammad Yusuf and later sprinted under successive leadership into violent jihadist factions. Today, it remains one of the most destabilizing forces in sub-Saharan Africa, including Niger, Chad, and Cameroon, as military operations betray battered Boko Haram stronghold in northeast. Another threat grew in the northwest, banditry. Armed criminal networks evolved, raiding villages, abducting villagers, and attacking schools. This wave of violence displaced millions of people and paying and unspecified numbers across states such as Zamfara, Katsina, Kaduna, and Sokoto. Meanwhile, in Lake Chad region, the Islamic State West African province, ISWAP, emerged and gained control of territories, especially islands and riverine routes, imposing taxes and extending its imposing taxes and extending its reach. In recent years, another group known as Lakurawa surfaced in Kebbi State, with operations extending into areas of Sokoto. Lakurawa initiated raids and violence in localities, signaling how jihadists or military groups can rebrand, expand, relocate, and exploit new geographies when pressure intensifies elsewhere. Now you heard me right. Àwọn ikọ̀ afẹ̀míṣòfò wọ́n lè kúrò níbi tí wọ́n wà lọ síbòmíì tí wàhálà bá ti ń pọ̀ ju níbi tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n wọlé sílẹ̀ káàárọ̀ òjíire láì mú ìyàwó àtọmọ ju báàgì wọn tán pọ̀n sẹ́yìn tó sì jẹ́ pé ní tí ọ̀pọ̀ ń bẹ̀ ọta àbọn ni àti ìbọn tí wọ́n fi jà tí kálukú wọn ní tiẹ̀ lọ́wọ́ ni wọ́n fi ń wọlé káàkiri. A dá wọn padà o, a dúró dè wọn o, a múrálẹ̀ dè wọn o, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o. Okay. Rebrand, expand, relocate, and exploit new geographies when pressure intensifies elsewhere. Today, with Wole steering in the north central, Nigeria appears to be witnessing another shift in its conflict map, a continuation of the same circles of violence and adaptation by organized criminal groups. How can we adapt to that? The Kogi-Kwara-Nasarawa axis is of strategic significance. These states form the connective tissue between the north and the south and host vital transportation routes. If a terror group like Wole establishes a presence there, it could disrupt trade, agricultural activities, and even threaten access to the state capitals. The rural communities in the belt are already vulnerable with insecurity, poor infrastructure, and poverty, which have limited growth and opportunity for the people. Security analysts have warned that this emerging threat could disrupt farming, trade, and other economic activities, especially for the peasant population in rural areas that rely heavily on agriculture and transportation. Yet, even as this new group emerges, deeper problems persist as a result of weak coordination between the military and civilians. Unmonitored borders,
wípé ǹjẹ́ àti ẹ̀ ní bọ́dà gan mo láà ní bọ́dà entrance ńlá ní entry point ńlá ní ibi táwọn èèyàn ti kúrò lórílẹ̀‐èdè wọ orílẹ̀‐èdè míì tàbí tí wọ́n ti kúrò lórílẹ̀‐èdè kan wọ bíbáyé ẹnu lóró tí wọ́n gbà fẹ́ni tó bá fẹ́ kẹ́ ẹ rí òun nìkan la ní majority tí ò fẹ́ kẹ́ ẹ rí òun ọ̀nà pọ̀ rẹpẹtẹ ọ̀nà pọ̀ lẹ́rùn tí wọ́n lè gbà wọlé kì í ṣe láti wọ Nàìjíríà nìkan o láti kúrò ní state kan bọ́ sínú state kan ńbo ni bọ́dà Ọ̀ṣun pẹ̀lú Kwara state ńbo ni bọ́dà Ọ̀ṣun pẹ̀lú Ọ̀yọ́ state ńbo ni bọ́dà Ọ̀ṣun pẹ̀lú Ondo state ńbo ni bọ́dà Ọ̀ṣun pẹ̀lú Èkìtì state ńbo ni bọ́dà Ọ̀ṣun pẹ̀lú Ogun state abẹ́mọ̀ pé bọ́ọ̀rẹ́ Ọ̀ṣun papọ̀ mọ́ Ogun state ẹ wọnú kiri ẹ wọ kò yí lọ bẹ́ẹ̀ bá ní gbàbẹ̀ jájẹ̀bú ẹ lọ ọlọ́dẹ ìfẹ́tẹ̀dó dókè igbó bẹ́ẹ̀ bá ní jòǹdó ẹ kúrò ní ìwárajà síwájú bẹ́ẹ̀ bá ní jápínlẹ̀ Èkìtì ẹ kúrò ní nísà nǹkan tẹ́ ẹ bá ní jápínlẹ̀ Kwara ẹ kúrò ní Wò ẹ kúrò lásèjì rẹ tẹ́ ẹ bá ní jápínlẹ̀ Ọ̀yọ́ ẹ wo dadúrú ìpínlẹ̀ tó yí wa ká ìbò wa làálà téèyàn kan ò fi lè wọlé sípínlẹ̀ Ọ̀yọ́ téèyàn kan ò fi lè wọlé sípínlẹ̀ Ọ̀ṣun téèyàn kan ò fi lè tìpínlẹ̀ Ọ̀ṣun wọlé sáwọn ìpínlẹ̀ tí mo dárúkọ ọ̀hún our vulnerable. Alright ẹ wọ ẹ mọ̀ jẹ́ rìn jìnnà jàre ọ̀rọ̀ pọ̀ ń bẹ oríṣiríṣi gbogbo wọn ni wọ́n kóra wọn jọ bá a wí tòní tọ̀ lákẹ́ni mọ́ ní òní torí ẹ̀kọ́ jáwọ́ ìmú làwọn mí ọmọ yín musa ti sọ fún yín Lakurawa ti wà o wúlọ́wúlọ́ ti wà o Sai Malam òun náà ti wà o kì í ṣe boko nìkan ló kù o kì í ṣe swap nìkan ló kù o wọ́n ti pọ̀ báyìí o and again àwọn tó kóra wọn sórí ọ̀kadà wọn àwa challenge Inspector General of Police pé wọn ò kì í ṣe vigilante àfi tí vigilante bá ti ń wọ camouflage lókù àfi tí vigilante bá ti ń gbébọn ńláńlá lọ́wọ́ lókù tó bá fi wá jẹ́ bẹ́ẹ̀ a jẹ́ pé àwọn vigilante ilẹ̀ káàrọ̀ òjìrè àwọn náà ti lẹ́tọ̀ọ́ láti lórú ìbọn bẹ́ẹ̀ pàápàá jùlọ àmọ̀tẹ́kùn àwọn náà ti lè lórú ìbọn bẹ́ẹ̀ bí iléeṣẹ́ ọlọ́pàá bá sọ fún wa pé vigilante ni wọ́n kò jù bá náà lọ o àkàndá ọ̀rọ̀ Awikonko mo ti gbàsíkò yín kò wù mí kí n gbàsíkò yín ṣùgbọ́n òye yé mi bẹ́ẹ̀ mọ̀ pé kì í sàsìkò tó ṣòfò bó ṣe mú láyà mi bí ṣe ń ká mi lára ni mo ṣe ń dọ̀rọ̀ lẹ̀ tẹ́ bá dẹ̀ wò dáadáa àwọn ọmọ ọlọ́mọ tán kó láwùrọ̀ ìṣẹ̀lẹ̀ àti ìgbọ́mọkò wọn o àwọn pẹ́rẹ́ǹtì ti dákẹ́ gọ́ọ̀mẹ̀ntì ní kán dákẹ́ wọ́n ti ní kán trust àwọn majority àwọn èèyàn tí ń sọ̀rọ̀ nípa rẹ̀ náà tí wọ́n ti jára sinmi because ọ̀pẹ́ títí ikú arúgbó wa kì í pẹ́ lórí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ alára lọ́mọ̀ pé ò le ẹni ànánkù mọ̀ mẹ́fà lọ́mọ̀ pé ibìkan padà dùn òun bẹ́ẹ̀ àwọn parents náà mọ̀ tó bá wọn àwọn ọmọ ọlọ́mọ tán wà nínú igbó náà mọ̀ tí ń ṣẹlẹ̀ aburú òní kàn wá o ìbàjẹ́ òní kàn wá o Ọlọ́run yọ wà pẹ̀lú wa o àánú Olódùmarè ní fi wá sílẹ̀ o ẹ jẹ́ mọ́ fẹ́lẹ́ ìṣe lọ o mo dúpẹ́ o ẹ kú àdúró tì o God bless you wàhálà ilẹ̀ Yorùbá à ń láti múra dáadáa o mi ò láǹfààní àti gbà pé kankan mo ti gba time àwọn èèyàn already so I don't have to receive call. God bless you sir Mr. Adam Omikunle mi ní wáńtì so mi ní láti gba ìpè kankan jù pé òye yé mi pé ọ̀jọ̀gbọ́n ni ẹ̀yin tí mo bá sọ̀rọ̀ action tó bá yẹ ká take ẹ jẹ́ ká take ẹ o ẹ má jà dúró dèjọba o dídúró dèjọba yóò fún wa níkún o wọn ò sì ní bá wa gbé nǹkan kan bẹ̀ ju condolence visit lọ àti condolence letter condolence greeting ntọ́pọ̀ lọ́wọ́ àwọn tí ń bẹ nípò ìjọba nìyẹn ó yá sí wọn láwọ́ secretary wọn ni ọkọ̀ àánú Olódùmarè ní fẹ́ni kọ̀ọ̀kan wá sílẹ̀ ilé onílé wa tọ̀nà nínà wá wọlé o ẹ like follow page mi lórí Facebook Awikonko television àti Awikonko TV ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV àti Onídèmọdé TV fónídèmọdé game show ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹjá sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904. alùpùpù ó wá jẹ́ irú kan náà
àwọn alùpùpù tí máa ń tóbi òun tí táyà rẹ̀ kọ̀ọ̀kan náà máa ń lówúra òun náà lálùpùpù tí wọ́n gùn wọ́n wá gbéra wọn méjì méjì that is ọ̀tọ̀lẹ́ ẹni tó gùn wá gbé èèyàn méjì sẹ́yìn àwọn tó gbé sẹ́yìn làwọn wá gbé irin tútù ẹ̀rọ ńlá àwọn ọ̀dájú ìbọn tí gbé wọn ròkè réré kó tó janlúwa rẹ̀ mọ́bì kan àfi káyẹta ó tó ayẹta nítorí irú wọn àwọn wèrè ìbọn tí wúlẹ̀ hàù hàù tí máa ń bẹ́rí èèyàn láàyè àwọn irú ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn nu ayẹta tí ó mú yóò jẹ ayẹta tó special o torí pé ọkọjá Ògún báńkì kí wá ló dé ta fẹ́ béèrè lọ́wọ́ Inspector General Police ò ní pé wọ́n ní wọn kì í ṣe agbésùnmọ̀mí pẹ́gbẹ́ vigilante tíjọba fọwọ́ sí ni àwa náà wá wò pólì òní jàgbà kọ́ mọ̀ sí lójú fèrè bá a sọ dẹ amẹ́sẹ̀ kọ̀ lọ ntọ́ bá jọ ńlá fi wéwèé èpo ẹ̀pà lọ́jọ́ pósẹ̀ lérí awò ó fín dáadáa ǹjẹ́ àwọn fìjìláńtì wọn a máa wọ kamọ́fúláàgì irú ìbọn tán gbé dání kì í ṣèbọn pòpò tí fìjìláńtì máa ń gbé lọ́wọ́ ìléyìn lọ́jà jẹ́ ká mú àwọn ìbéèrè kan wá tá a fẹ́ béèrè lọ́wọ́ IGP Dísù orúwa lójú a fẹ́ kí ọ̀gá pólíìsì ó dá wa lóhùn gbogbo nǹkan ni wọ́n ti ń dìbọ́ǹkì àgbẹ̀ kí wọ́n má dìbọ́ǹkì èyí náà ṣùgbọ́n ojú láì nírú ẹnu láì níyọ̀ ńlọrọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o like I said àwọn ò sọ wípé kí wọ́n má dìbọ́ǹkì ẹ̀ sẹ́ kí wọ́n dìbọ́ǹkì ẹ̀ ṣùgbọ́n kí wọ́n dáhùn àwọn ìbéèrè wa n tó gbé mi wá lálẹ́ nìyẹn pàápàá jùlọ láti wá sọ fún yín nípa ẹgbẹ́ agbésùnmọ̀mí míì tó tó ń ró jáde eléyìí tó bẹ̀rẹ̀ sí ní jáde lánàá òde yìí èmi àtẹ̀yìn ò rí bí mọ̀ wípé ìran káàró òjìrè láti múra dáadáa láti sán ṣòkòtò wa kó le àtìrò wa láti mẹ́sẹ̀ kó le àtìrò mẹ́sẹ̀ ó le ẹ mú kàlẹ́ tó kẹ́ ẹ mú tọmọ ẹ mú ta ìkú tí ṣe baálẹ̀ lọ́rọ̀ àkàndá ọ̀rọ̀ Awikonko pẹ̀lú ògo Ọlọ́run n ò ní gbà kókó yín ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí béńbé ni mò ń ṣe ó túmọ̀ sí pé mo wà considerate and I know the value of your time. Your time is very, very special to me because my own time too is very, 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 very special. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wọlé òun kó lè bá àyá wa mò ń bẹ̀rẹ̀ ẹ bá ń pín program yẹn ẹ dákun ọmọ yín ní ń bẹ̀ yìí mi ò tó yín rán níṣẹ́ o ẹ bá ń pín program yẹn so a sọ̀rọ̀ nípa ẹgbẹ́ agbésùnmọ̀mí mẹ́ta tó rú jáde lókè ọya a wá béèrè lọ́wọ́ ara wa pé kí ló dé tó jẹ́ wípé South West tí wọ́n ń wá wọ́n mọ àwọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lẹ́nu lọ́lọ́ yìí àwọn eléyìí làwọn wá láti Chad mi ò rò pé ẹ rí àwọn yẹn àwọn kan láwọn wá láti Mali mi ò rò pé rí ọ̀dà mọ̀ ń bọ̀ ní èdè ẹ̀kọ́ àmì tíbà mi ẹ̀kọ́ àmójúbà mi ẹ bá ń sáré pín program yẹn just 1 minute within 1 minute mò ń wo seconds yẹn bó ṣe gbéra o
mo ń wo ibi tó ti gbéra ìṣẹ́jú kan ẹ kàn fi ilẹ̀ láti ran àbúrò yín lọ́wọ́ láti ran ọmọ yín lọ́wọ́ láti ran ọ̀rẹ́ yín lọ́wọ́ láti ran olólùfẹ́ yín lọ́wọ́ láti ran àyànfẹ́ yín lọ́wọ́ ìfẹ́ mi lẹni tẹ́ fi wá ẹ bá mi pín program yẹn 1 minute náà ni tó bá ti dórí 1 minute ń tẹ̀síwájú padà. So àsìkò oorun àsúnnára ó ti lọ fúnran Yorùbá. Àsìkò ìtanijí ìtanilólobó la wà yìí. Àsìkò propaganda kọ́ o. Àsìkò propaganda kọ́ lélẹ́yìí o. Wọ́n bá ní ká ṣe propaganda mọ́ ogun tó ṣe wa mọ́ tó yí wa ká kò ní propaganda nù ogun tó mean business ni o. Ogun tó ṣe kíni tó mean business. Mo rò báyìí náà rí àwọn security agents kan tí wọ́n ní àwọn báńdì kan àwọn jọ gbé pẹ́rẹ́gì ìbọn kaná fódìdí wákàtí 4 àbí wákàtí 2 káàsì rókù kankan kó sùn lẹ̀. Báìkì lásán ni wọ́n sọ pé àwọn yẹn fi ilẹ̀ sáàrin títì tí wọ́n fi sá lọ. Ìbọn wákàtí 2 sà sófurufú náà yìnyín sí ni. Because ọ̀pọ̀lọpọ̀ béèrè ń bẹ tó yẹ ká béèrè ká máa béèrè lọ́wọ́ ara wa àtàwọn security agent wa. Gone battle for 2 hours ilẹ̀ ti gbọ́dọ̀ wẹ́. Ibi àkàrà ọ̀kẹ́ 10 tó bá jẹ̀kọ́ dé ẹnu gbọ́rọ̀ wínrìn ewé ẹ̀kọ́ láàkà ni àbí tẹnu tí ọmọ sòróró sìn tí ọmọ sepo sìn mi bá ti gbé yìnbọn láàrin wákàtí 2 tẹ́yìn ìbọn síra yín sì ń ríra yín ó yẹ ká rí kaṣúà náà o yes ó yẹ ká rí kaṣúà. So ìyẹn kọ́ la sọ lónìí nta fẹ́ sọ ní tàwọn bandi ìbéèrè tí mo lá fẹ́ béèrè lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá ẹjá kọ́kọ́ béèrè léyìn o